Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ ẹ̀dá titun. Òní ọjọ́ Ẹtì ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2025. Àkòrí Àbájáde Ìgbéraga. Ìwé orin ẹ̀ta ọ̀kan ẹ̀rin. Fún mi ní ìwà mímọ́ ìgbóná ọkàn. Ẹ̀kọ́ àkọ́sórí. Ìgbéraga ní ṣáájú ìparun. Agidi ọkàn ní ṣáájú ìṣubu. Ìwé òwe orí 16 ẹsẹ̀ 18. Bíbélì kíkà. Ìwé Èzékíélì orí 28 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 10. Ọ̀rọ̀ Olúwa tún tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, sọ fún ọmọ-alade Tírè pé, báyìí ni Olúwa Ọlọ́run wí, nítorí tí ọkàn rẹ̀ gbéga sókè, àti tí ìwọ sì wí pé, Ọlọ́run lé èmi jókòó ní ibujoko Ọlọ́run láàrin òkun, ṣùgbọ́n ènìyàn ni ìwọ kì í ṣe Ọlọ́run, bí ó tilẹ̀ gbé ọkàn rẹ̀ sókè bí ọkàn Ọlọ́run. Wò ó, ìwọ ṣàgbọ́n ju Danieli lọ, kò sì sí ohun ìkọ̀kọ̀ tí ó lè fi ara sin fún ọ. Ọgbọ́n rẹ àti òye rẹ lé o fi ní ọrọ̀, o sì ti ní wúrà àti fàdákà sínú ìṣúra rẹ. Nípa ọgbọ́n rẹ ńlá àti nípa òwò rẹ lé o ti fi sọ ọrọ̀ rẹ di púpọ̀, ọkàn rẹ sì gbé sókè nítorí ọrọ̀ rẹ. Nítorí náà, báyìí ni Olúwa Ọlọ́run wí, nítorí tí o ti ṣe ọkàn rẹ bí ọkàn Ọlọ́run, kíyèsí, nítorí náà èmi ó mú àlejò wá bá ọ, ẹlẹ́rù nínú àwọn orílẹ̀-èdè, wọn ó sì fa idà wọn yọ sí ẹwà ọgbọ́n rẹ, wọn ó sì bà dídán rẹ jẹ́, wọn ó mú ọ sọ̀kalẹ̀ wá sínú ihò, ìwọ ó sì kú ikú àwọn tí a pa láàrin òkun. Ìwọ a lè sọ síbẹ̀ níwájú ẹni tí ń pa ọ́ pé, èmi ni Ọlọ́run, ṣùgbọ́n ènìyàn ni ìwọ, ó kì yóò sì jẹ́ Ọlọ́run lọ́wọ́ ẹni tí ń pa ọ́. Ìwọ ó kú ikú àwọn aláìkọlà lọ́wọ́ àwọn àlejò, nítorí èmi ló ti sọ ní Olúwa Ọlọ́run wí. Ẹ̀kọ́. Ìgbéraga kò pé ní ojú Ọlọ́run. Ó bẹ̀rẹ̀ nígbà tí a bá gbàgbọ́ nínú agbára àti ìmọ̀ wa láti ṣe ohun gbogbo láì fi ògo fún Ọlọ́run. Wòlíì Èzékíélì sọ̀rọ̀ lòdì sí ọmọ-alade Tírè, ẹni tí ó torí ọgbọ́n, ọlà àti òkìkí rẹ̀ gbé ara rẹ̀ ga bíi ti ẹni tí ó jẹ́ Ọlọ́run, tí ó jókòó ní ibujoko Ọlọ́run. Ṣùgbọ́n Olúwa rán létí wípé ènìyàn lásán ni ó jẹ́. Ọlọ́run fi títóbi rẹ̀ nípa rírẹ̀ sílẹ̀ ní ìtìjú. Èyí ṣe àfihàn wípé Ọlọ́run korò ojú sí àgbéraga. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ ṣàyẹ̀wò ọkàn wa ká béèrè pé, ṣé mo ní ìgbéraga nínú ọkàn mi? Ṣé mo fi ọlá tí ó yẹ fún Ọlọ́run? Nísinsìnyí tí a ti mọ̀ pé a pè wá láti rìn ní ìrẹ̀lẹ̀ nípa fífi ọ̀wọ̀ fún Ọlọ́run nínú ohun gbogbo tí a bá ń ṣe. Ẹ̀kọ́ àmúrelé. Ìgbéraga yóò yọrí sí ìparun. Àdúrà. Ọlọ́run, fún mi ní ọkàn ìwà ìrẹ̀lẹ̀. Ràn mí lọ́wọ́ láti bọ̀wọ̀ fún ọ ní gbogbo ohun tí mo ṣe, kí n sì dá gbogbo ọlá náà padà sí ọ̀dọ̀ rẹ lórí gbogbo àṣeyọrí mi. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.